ṣe pàtàkì ó ṣe kókó. aláramọdé ajéròmọ́bọ̀ ẹ wá lọ rèé ké sọ́wọ́rọ̀gún àga wípé adébámiláyọ̀ ọmọ àránsẹ́ ọlámọ tó dé tèmi tó rìn ewu tí ń kíni tí ń kíyàn. iṣẹ́ dé wọ́n rán mi níṣẹ́ kíkí òwòrè wọ́n bẹ̀ mí níṣẹ́ kíkí ìmọ̀dé aṣọ ló ń sọjọ́ ìbí ó yá kájọ kọ̀wé ìdùnnú lọ lórí yùngbàyùngbà kí má dóònà pẹnu Florence o Abọ́lájí Olúwaṣìkẹ́mi kí n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ kí n yà nílùú bí wọ́n ti gbé bí ọ ìwọ lọmọ wọn ní ìlú àràndùn ọmọ mọ̀rẹ́láwẹ́wẹ́ mọ̀mú jẹja àtòrìn ìpẹ́kùn ní sàn. Kémiládé Àbẹ̀kẹ́ àṣọ ọmọ èfìfì ìbọn èjó ni ìsẹ́ni yìí dìgbò lẹ́kùn láàyè ọmọ omi dúdú yóò mójú jaró èjẹ́bù rẹ sọ ọ̀sọ̀rọ̀ òjò mójú dèrò àdí èjẹ́bù lọ́mọlérí ọmọ mo dọ́rin mo bọ̀rin mo dágbò mo bàgbò wẹ̀ àgbètẹ́mi lọ́rùn mo lọ́dún aláró ọdún aláró gẹ́gẹ́ làdébù mo mi ọmọ ìbí tó yẹ o ọmọ onímọ̀dé aṣọ ni ọ́ ìwọ lọ máa rẹ̀sà tẹ̀lẹ́sẹ̀ poli bí rẹ̀sà nínú wọlé ọ̀tún poli yàmọ̀dé lára àrẹ̀sà jẹjẹ ojú tì lálọ̀ tàrí ọ̀la ọmọ ọba dúdú igbó ẹ̀kọ́rọ́ àrẹ̀sà jẹjẹ ọmọ okùn oyè àrẹ̀sà jẹjẹ ojú tì lálọ̀ tàrí ọ̀la ọmọ ọba dúdú igbó ẹ̀kọ́rọ́ wọ́n láìpẹ́ náà ará ìrẹsà ọmọ ọba tó lépo tó lóyin ọmọ alákòókò mẹ́ta etí òkun arẹ̀rẹ̀gọ̀ sí ẹyẹ ọ̀sà ọ̀tá tẹ́yẹ àgbérí ó jẹ́sìn ó kú sórí iṣin ọ̀kan bá sẹ́nu àgbìgbò ọ̀kan bá sẹ́nu àti òró Kémiládé o ìwọ lọ ọmọ ọba tí jẹpo ọmọ ọba tí joyin èdè òwí fún mi òun ó jorí ọmọ ará ìrẹsà èdè òdèmọdé ìrẹsà ìwọ ńlá ẹlẹ́gbàá ọ̀pẹ tẹ̀nísẹ́pọ̀ níbi ìrẹsà nínú wọlé ọ̀bùnkún ní yàmọ̀dé lára èdè òdé ọmọ mo gbá tàlátà tíwọ́lá mo gbé pelépo iná òbérúkú ọmọ ọba tí gbọ́ barù gẹ́gẹ́ Àbẹ̀kẹ́ àṣọ ìwọ lọmọ ewúrẹ́ bí wọ́n bá kú àáfẹ́wúrẹ́ jiyẹn ńlẹ̀ rẹ̀ sàádú ìwọ lọmọ àgùntàn bọ̀lọ̀jọ̀ bí wọ́n bá kú nílé rẹ̀ sàádú àáfẹ́ràn àgùntàn bọ̀lọ̀jọ̀ jẹ́ ká bí màálù ló bá kú nílẹ̀ sàádú èrò ẹ̀sìn ni wọ́n tu lórí ìfà bàbá yín ọmọ bẹ́sìn bá kú wọ́n gbórí ẹṣin bọ́ bẹ́ẹ̀ ni ìrù ẹṣin ló ṣàrẹ̀sà pẹ̀lẹ́ ọmọ ọlọ́pàá mẹ́tàdínlógún ẹ̀ta ó talẹ̀ yóò máa ròkún ẹ̀ta ó talẹ̀ àròsà ẹ̀ta ló talẹ̀ tó lọ gbó ètò dẹ̀gún ẹ̀ta ta ó lọ sígbó ẹ̀kọ́ mẹ́ta talé wọ́n lè gbó àṣà à ń pèrè ọ̀gá nílọ tó mú méjì tirẹ̀ lọ́wọ́ lọ àrẹ̀sà ọba ò pé méjì lálọ́ rí àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò ojú ló fi dúdú tó fi wẹmọ fún pupa èdè òde ẹkúnjú àóyè púpọ̀ ẹ̀gbọ́n jẹ tán àbúrò tó jẹ ẹ̀jẹ̀ dúdú tán ẹ̀ tó jẹ pupa ọ̀sà Abọ́lájí ọmọ Mọ̀súrà ti bí tó yè Olúwaṣìkẹ́mi ó yá máa gbọ́ ibi wọ́n gbé ń dáná kú nítorí rẹ̀ kíkú ó máa pa wọ́n lẹ́wọ̀rọ̀ nítorí pé kí ni ikú kì í pẹ́tà lójú ran agẹmọ kì í kú ní kékeré ò ní bá wọn kú láì dàgbàdògbò lọ́lá Ìdùmarè ire lójú owó rí Olúwadémiládé kójú rẹ̀ ó máa ríre ọ̀gọ̀dẹ̀ òní gbọ́dọ̀ kó yàgàn ò ní yàgò rere ó máa lé sí nínú ọgbọ́n òye ìmọ̀ àlàáfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀ tó pọ̀ happy birthday to you Àbẹ̀kẹ́ Abọ́lájí mo kí ọ kú oríire Olúwadémiládé òkú ọjọ́ ìbí òní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ lókè èèpẹ̀ o bó o bá wá ń bi mí wípé táwọn ní máa kí ọ tó sì tún ní máa kí ọ ìyá rẹ ni abiyamọ gidi Monsurat aya Ìbítóyè ló ní máa kí ọ wípé ò ní dẹrù gbèsè fáwọn òbí rẹ lókèlókè là ń bọ́jọ́ kó o máa ga sí i nínú ìbùkún tó pọ̀ lórí yùngbàyùngbà lẹ́ẹ̀kan sí Adébámiláyọ̀ ọmọ àránsẹ́ ọlá mo wípé happy birthday to you Florence Abọ́lájí Olúwaṣìkẹ́mi Olúwadémiládé Àbẹ̀kẹ́ ọmọ ará ìrẹsà ọmọ Mọ̀súrà ọmọ Ayọ̀dèjì mo kí ọ lọ́lá Olúwa ò ní dẹrù gbèsè. Congratulations on your birthday.